pa a ti mu e pa o ye ko mo mi e fun wa lowo a ti mu e pa a ti bo cash e pa a ni ka lo mo pa e se o ki ni o yin blog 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 ani mi de a wa bi ni bi a ka mo wa le mo jo e ti an ba ti bi ni problem o I'm not going to see you. I'm going to be out of here. Ah, shut up, brother, for the first time. Let's go. Oh, shit. Oh, let's go. I don't know. Oh, shit. Let's go. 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 All right. Get it. Oh, shit. It's so you are late. He so you are not. Oh, don't so you are not. He said, he so you are not. He so you are not. You are not. He so you are not. Oh, don't so you are not. He said, he so you are not. Awala la sawa. All right. Hey. Awala la sawa. And you said, you are not. I do not have a baby. Awala la sawa. Okay, no. Hey. Awala. Ise ru ato agbara ago hey ise ru ato agbara ago osoti iwo omo re pita pita o tode osoti iwo omo re kilo pita o tode let's go let's go osule tete osule tete osule tete na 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 osule tete Oshun do shu pa o. Let's go, let's go, Ayola. Ever did you be? All right now. Go, go, and about your own duty. Go, ọmọ kì í ṣẹ̀ṣẹ̀ náà kálówó lọ́mọ ọmọ wọlé kò lè sì náà àwọn ọmọ tó sì dí lágbẹ̀rẹ̀ sọ̀dí kò tó sọ̀dí sọ̀dí kò tó sọ̀dí sọ̀dí kò tó sọ̀dí sọ̀dí ìgbàkan èmi sínú ọmọ Mo ni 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 mo
ìjáyà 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 olùsọjí olùsọjí ọgbọ́n tayọ olùsọjí olùsọjí ọgbọ́n tayọ ìjáyà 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 àdìgún lọ àdìgún bọ̀ àdìgún òdúró bẹ́ẹ̀ kan àdìgún mi àdìgún mi àdìgún mi àdìgún mi àdìgún mi àdìgún lọ àdìgún bọ̀ àdúró tó jáde nìkan anáwó bí ẹni jẹwọ́ bí ẹni jẹwọ́ anáwó bí ẹni jẹwọ́ bí ẹni jẹwọ́ èmi ò ní sí níbẹ̀ èmi ò ní sí níbẹ̀
bíbí wọn fẹ sori burúkú èmi ò ní sí níbẹ bọdì pẹkí bọdì pẹkí iye gbogbo pàdé mi lọnà bọdì pẹkí. Alright, thank you for my aura. Ó ṣe é. Ṣùgbọ́n ẹ̀sìn máa ń sáré kọjá àyànwúrà. Ọmọ ọmọ náà tún wà láti wọnú eré ojú òní tiwa. Ta ló pè mí?